Ṣé òun play hide and seek pẹ̀lú mi nulẹ̀ ni? Because kò yé mi, ibo lo lọ látànà. Oh, sorry, ó ní iṣẹ́ kan tí mo ń lè. So ibẹ̀ yẹn dẹ̀ nà ṣe díẹ̀. So mo wá ní kí n kúkú lodge sí hotel, you know, very close to that place. Ó máa lè jẹ́ kí ìrìn mi kó easy. O lodge hotel. Ibi ẹ jìnnà tó bẹ́yẹn ni. Sorry, torí pé mi ò need láti sunlé. Tí n bá sunlé mo máa pẹ́. So mo dẹ̀ ní let me stay close to the place so that it's really easy for me láti lọ láàárọ̀. All right. Yeah. Kò burú o. Phone ring. Never mind. No gbé. Ọjọ́ wo ló bẹ̀rẹ̀ sí police phone? Bọ̀ ọ̀rẹ́ mi ò lè gbé phone ẹ̀ náà yín ò ní túmọ̀. Túndé ló wà lórí ẹgbẹ́. Pick your call now. Baby. Baby. O fẹ́ boyfriend ọ̀rẹ́ ẹ̀. Ṣé ojú ò tiẹ̀ tiẹ̀ ni? Ìwọ láriwo. Ṣé nǹkan ló kọ́kọ́ ṣe ni? Wow. Ṣé nǹkan ló kọ́kọ́ ṣe ni? Kò sí problem. Ṣé mo ń wọlé lọ yìí mo fẹ́ lọ sọ fún ni? Ṣọgbọ́n. Rónkẹ́. Kí ni? Bóyá kí ìwọ náà kúkú sọ àṣírí titi ẹ náà. Speak up.